Mo fẹ́ fi ìyàtọ̀ hàn wá nínú VLOOKUP àti XLOOKUP. Maybe àwọn ẹlòmíì gan sì jẹ́ pé VLOOKUP ló máa ń lò dáadáa jù. XLOOKUP wà tó dẹ̀ jẹ́ bí ìtó tún dáa ju VLOOKUP lọ. Ẹ wo àwọn data tó wà lórí kọ̀ǹpútà mi báyìí. Ká sọ pé a nírú table báyìí, ó tiẹ̀ lè gùn jù báyìí lọ bóyá ó tó bí 1 million rows. Ta fẹ́ kó máa bá wa return value kan, a máa lo VLOOKUP fún wa. Màá tún ṣe bí ẹni tó fẹ́ lò nínú table eléyìí náà bí báyìí láti fi ṣàlàyé ìkan lára àwọn ìyàtọ̀ tó wà nínú VLOOKUP àti XLOOKUP. VLOOKUP ká kọ́kọ́ lò bọ́n ṣe ń lò. Ẹ wo irú data tó wà bí báyìí sìn. A ní bí báyìí a rí àwọn part computer, a rí quantity ta ní ní store, a ní cost a rí year tán ṣe ó wà bí báyìí. Ká wá sọ pé eléyìí lè jẹ́ mo fẹ́ filẹ̀ pé nǹkan tí bá ti tẹ̀ sí bí báyìí ni kó máa bá mi wá ní ọ̀pọ̀ ìgbà tí bá ti tẹ̀. Mo lè wá bí báyìí náà kí n kọ VLOOKUP mi sí bí báyìí. Kí n wá sọ pé lookup value mi nǹkan tó bá ti kọ sí bí báyìí, comma table wo ni kó ti wò gbogbo table yìí. Column wo ni nǹkan tí mo fẹ́ kó wà wà. Ká sọ pé mo kàn tí ẹ fẹ́ wo iye tá a ní ní store, ẹ̀wọ̀n quantity nìyẹn. Ìyẹn jẹ́ 2, comma exact match pé nǹkan bó ṣe rí yẹn gangan ni mò ń wá, kò ṣe pé kánkán tẹ̀ kó súnmọ́ díẹ̀. Tí n bá ṣe enter nsìn, ẹ rí pé kò sí nǹkan kan bí báyìí. Ṣùgbọ́n tí n bá wá bí báyìí, tí n bá tẹ bóyá processor sí bí báyìí nsìn, tí n bá tẹ enter, ṣé rí pé ó ti bá mi ṣe 290. Tó bá yẹ kí mo bọ́ sí báyìí náà, mo tẹ screen, tí mo ṣe enter, ẹ rí pé ó ti bá mi wo iye screen ta ní bí báyìí 478. Ká ní mo tún wá fẹ́ ṣiṣẹ́ yẹn pé kó dáa ju báyìí lọ. Column tí mo ti lò fún lookup mi bí báyìí, kí n wá tiẹ̀ sọ pé ó yá o, mo fẹ́ kó gbà pé ní list. Tí n bá wá sọ́dà data mi, tí n bá sí data validation, tí n bá mú data validation, mo lè wá sí bí báyìí pé any value kan ni kó gba list. A wá béèrè pé ibo ni list mi wà, kí n wá mú bí báyìí pé gbogbo wọn ni mo fẹ́ fi sínú list tí n bá ṣe okay. Ẹni pé tí n bá sí bí báyìí sìn, tí n bá tẹ anything, ẹ rí pé ó ti bá mi wá jáde bí báyìí. Tí n bá wá sí bí báyìí náà, tí n bá tún tẹ̀ wá sálẹ̀, ó ti bá mi gbé corresponding quantity wá bí báyìí. Mo lè ṣiṣẹ́ yẹn kó tún jù báyìí lọ. Ẹ jẹ́ kí n pààrọ̀ nǹkan tí mo kọ sí bí báyìí pé cost ni mo fẹ́ kó bá mi wá. Wá sọ pé ní bí báyìí sìn, mo ti kọ pé tm part. Ẹ má jẹ́ kó ká sọ pé ibi báyìí ni mo máa kọ àwọn nǹkan tí mo wá sí. Ibi báyìí ni mo fẹ́ kí cost nǹkan yẹn wà or cost. Kí bí báyìí wá jẹ́ pé mélòó lẹni yẹn rà, quantity mélòó lẹni yẹn rà. Kí bí báyìí jẹ́ sales, kó bá mi calculate. Ẹ mọ̀ pé ní bí báyìí sìn, external port 170 naira ni. Tí n bá sí bí báyìí sìn, tí n bá tẹ 2, automatically kí n fẹ́ kó máa calculate sales mi àbí tí n bá tẹ equal to síbẹ̀ yẹn, tí n bá sọ pé nǹkan tó bá ti wà ní column eléyìí B12 kó máa bá mi multiply pẹ̀lú column eléyìí C12. Tí n bá ṣe ń sìn kò ní ìdí kí n fi comma sí má dà mí lọ. Ó ti ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Tí n bá padà bí báyìí sìn, tí mo mú system memory, ẹ rí pé ó ti pààrọ̀ ẹ̀. Tó bá jẹ́ pé 5 ló rà bẹ́ẹ̀ yẹn náà, ẹ rí pé ó ti ń bá mi ṣe calculation yẹn, à ń lo VLOOKUP bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ tí wá ẹ rí pé ó ń lọ torí pé VLOOKUP ó lè return nǹkan ẹyọ kan ṣoṣo. Ó dẹ̀ máa ń ríran tiẹ̀ láti ọwọ́ òsì wá sọ́wọ́ ọ̀tún báyìí. Ẹ má gbàgbé column tí nǹkan tá ń wá wà, òun ló kọ́kọ́ wà lọ́wọ́ òsì. Nǹkan tá ń wá ló wà lápá báyìí.